sahaba ati gbogbo awon ti won ba tele lana ojise nla Muhammad sallallahu alaihi wasallam titi yo fi ma di ojo igbende alqiyama. Allahumma allimna ma yanfa'una وانفعنا بما علمتنا وزدنا علما. اللهم علمنا ما ينفعنا وانفعنا بما علمتنا وزدنا علما. اللهم لا علم لنا إلا ما علمتنا فزدنا علما. اللهم إنا نسألك علما لا ينسى. اللهم إنا أما تسوج بإذن الله تعالى من ولي المنظومة الحائية لأبي بكر ابن عبد الله ابن أبي داود سليمان ابن الأشعث السجستاني أتريك كيريتاني لسيتو قجا لتالي دورة أبي هريرة رضي الله تعالى عنه السنوية أتبا على يدبي àwọn al-mizan aṣàlàyé al-haw àti àwọn ìtújọbẹ́ lónìí a wà bọ́ sí bí pálẹ́sẹ̀ fún wa àgbọ́yé ọlọ́pàá pálẹ́sẹ̀ fún wa tá a máa gbọ́ ọlọ́wà dúró fún ẹnìkọ̀ọ̀kan wa afáàní wa kòlù yóò ṣòrè jù lọ́hù làádé mo bí fọdílé yìí mínà náàrí àjíṣà dán mínà fáhmì tuntun lọ́hù. على النهر في الفردوس تحيا بماله ni ashafa'a pe kin gbo ashafa'a kin gbo ashafa'a pe le ga si ashafa'a tori ashafa'a inti de paro ke se jara bi re ti o de o so kan ma le olodun lo gbara le olodun ni wa so lodo o po ko olodun ti wa ama bo se lo n gba fo olodun to yen o ma n dese lóòótọ́ mùsùlùmí ni ọ́tọ̀ ń kírun déédéé àmọ́ ọtítọ́ mú yìí jẹ́ ọ̀yà rẹ̀ ọlọ́run lè ní ó kọ́kọ́ wọ̀ná ẹni ó ṣe zina láyé tí ó túbá tó fi kú tí ó jáwọ́ bẹ́ẹ̀ èmi lè jìyà àánú ọlọ́run lè bá mi bóyá kọ́lọ́run ó mójú kú òfin fún ara rẹ̀ bóyá ká nábì ò ṣe ṣàfáà rẹ̀ bóyá káwọn màláìka ò ṣe ṣàfáà rẹ̀ bóyá ọmọ tó bí ó ṣe ṣàfáà rẹ̀ bóyá ọkọ rẹ̀ ó ṣe ṣàfáà rẹ̀ bóyá ìyàwó rẹ̀ ó ṣe ṣàfáà rẹ̀ bóyá àlìjẹ́nà wà guaranteed àmọ́ tí àlìjẹ́nà ṣòṣe ni àbálìjẹ́nà tí ó kọ́kọ́ tọ́ iná wò náà kò tó wà àlìjẹ́nà kí sì ni ó fa kéèyàn kọ́kọ́ tọ́nà wò kó tó ọlọ́rin yáwó lápò owó kọ́múlé láńtà owó wàhálà kódà yàtọ̀ sí ìdájọ́ òfin tọlọ́run owó ní fún ara rẹ̀ gan owó wàhálà ni torí pé kò sẹ́nìkan tó yáwó lápò rí tí ìpadà kó sínú dàmú ẹlòmí dáadáa lápò ó wá di wàhálà sẹ́ni tí ń gba owó lápò lọ́rùn èyí ò tún fún yẹ o ẹni ó gbowó lápò tó wó lápò di wàhálà sí lọ́rùn owó rìbá ló gbà owó èlé ni ó tún wá dáná wájú ọlọ́jọ́ mi dàmú ti yá mu tó lè ní ká gbà rìbá agbowó ìlú à ń gbowó lápò à ń yáwó ní báńkì pẹ̀lú interest à ń gba loan pẹ̀lú interest èyí tó ti ẹ̀ wá burú jù àwọn loan yẹn ó tún ti wá dórí fóònù gbogbo wa nísìnyí àwọn application kan bẹ́ẹ̀ ó bá ti ní ọmọ ń yáwó ń bẹ̀rẹ̀ owó ìlú ògbowó rẹ ọwọ́ adẹni tí ó mọ sáká
in tolohun wa ma fi saba saru o wa ni tan pe ni ashafa almaza ashafa olohun ni sa wa lo ma na ka to wal janna o olohun da ko ja wal janna so si sugbon je mo pa awon tele yi ba to sele si na anu olohun lo ba won tori ti won ti sanju eni to je keferi lo eni o je ori e abe bi pe iwo oran to da ewon gbere lu e ku wa me kẹni kan wa para di bi government kan wa lu fi awon yen kan to si yo ku ninu ewon se apoju ila san afani wa qul yukhrijul lahu al-azim bi fadlihi afani wa qul joma wo ma so ninu n ko di sokan to je pe ninu esin nti wo ma so lenu lenu ore ni pe yukhrijul lahu al-azim bi fadlihi yukhrij olohun wa bo ma mu jade al-azim oba to tobi bi fadlihi pelu ola o aduna titi titi o ti wa dabi eju o dabi kini gbe jama eju so wo de eju o ti jonathan ai nay ta dabe olorun wa allah subhanahu wa ta'ala wa yo won jade ko ninu na tutra o aju won si bo o loju won si ala nahari fil firdaus si ta haya bi ma'ihi awon body yo pada wa game live pada bi ma ihi pelu omi odo yen odo ti won fi wa yen na bi man pe odo yen ni naharul hayat ibo naharul hayat adiga pe ni naharul hayat ibo naharul hayat o ka ku me na ni maul hayat ibo حديث أبو سعيد الخدري رضي الله تعالى عنه وعن الصحابة أجمعين الذي أخرجه الإمام البخاري ومسلم على النبي صلى الله عليه وسلم يدخل أهل الجنة الجنة أولاً وما الجنة قول وما الجنة وأهل النار النار أوامننا أوانو ونونا ثم يقول الله تعالى بقد وبالك الله وصبعي أخرجوا من النار الله نعم مجادك لننا من كان في قلبه مثقال حبة على وفنوا وتدودوا aláwọ̀ dúdú inú wọn ó tún lé kọ́ ní dúdú sọ̀rọ̀ pé aṣọ pínlẹ̀ kan pé wọ́n ó jóná wọ́n dàbí kí mo pínlẹ̀ kan sọ nílé náà tún ọ̀la nífẹ̀ẹ́ náà tún wà wọ́n kọ̀dísíwádùn wọ́n ti dúdú fayolukọ́wò náà fi náhàrí láyà àmọ́ lẹ́yìn tó ti kọ́kọ́ wọ iná kò sí ntárí wọn ṣàfàánù kí mo pín jọmọ kódà ló hadith kan aṣàfáàtò ló kúbúrọ̀ ànábì tí wọ́n kọ́ sí yóò fún gbogbo ọmọ ànábì àdàmà kó tó wà máa kọ àwọn aṣàfáà tí ó mọ̀ sí àwọn yóò sì pé àwọn sọ̀hábà àwọn èèyàn rẹ̀ yóò sì pé àwọn tàbíùn yóò sì pé àwọn mùsùlùmí gbogbo wá ní mọ̀ sí pé kálukú mọ̀ sí pé yóò mọ̀ sí pé táwọn ànábì ọlọ́run bá sí pé táwọn ànábì ọlọ́run aṣàfáà ó wá kó wọn ọlọ́run ọba ńlá ọba kàkà òun náà fi ṣàfáà ọlọ́run ọlọ́run subhanahu wa ta'ala yóò wá kí ọwọ́ ara rẹ̀ bọnú na jahannam yóò wá kó àwọn ẹ̀dá kan jáde wọ́n mọ̀ gbogbo ẹ̀ kí wọ́n mọ̀ ká káwọn léèrè wá lo ọjọ́ kan tó jẹ́ 1000 years táǹkà láyé kó wá lo 50,000 years nínú náà nǹkan tó yọ tó wọ́n ti jóná lọ jóná lọ jóná lọ jóná lọ jóná lọ jóná lọ. Àwọn nǹkan bẹ oríṣàfà ṣọ́ọ́ ti ní àtàwọn oríṣàfà ọ̀hún oníjà nnamo sì padà mọ complain tabayé bí alimta láti já nnamo bó ní ṣọ́ọ́tì wà òkè tọ́láwọn làwọn ní làákàyè àwọn dẹ̀dẹ̀wù rẹ̀ tọ́láwọn làwọn sì làákàyè àwọn náà wà máa ń dìbì àdìkì wọn gbọ́ àwọn táwọn sọ pa buhari wọn.
bi ki e mo lọlọwọ bo olohun wona yi wa kese bona so lohun tu wa wona ni o din la kai ogo ni wa kese bona ni wa ju olohun eni la kai gba teyan mo bo lohun ba ti to so o fọ lohun ba ju eda egbe re lo fi ro po lohun ba ino mo ju o ti gbo lohun ba si ku eda ni la kai ti e bo si o ba je be ni adebo ibrahim injo won ju annabi ibrahim sinu na oluwa ni qulna ya naru kuni bardan wa salam fatubile mi won ni wa ni ronu ba won ama ti woko gbo lohun won ti fo lohun ba wi awa to ku lo fi ro be bi ah e olohun wa kese bona ah ina wa ju olohun ah tandana injin do yen lara na tani ta lo ko ju o kina ma ju ibrahim na se nju o woko lo da bi o gan ba da na gan o ni da all lo lohun oba ti gbe sori laye lo bi create na mo lohun oba lo ni gbogbo tin je na gbogbo jahannam ina to lohun ti pa tin so lowo lowo ija na mo tin me e je kini jama olohun oba ti da o ti doju e won fi gbe wa won in ti won fi wo ja na mo seke seke bi 70,000 ni be lara jahannam che to so ran die bayi 70,000 chains ni to nibi chain kokan 70,000 of malaika yo wa ma fa yo chain kokan iju e ni ki malaika ti won gbe ina wa 70,000 times 70,000 of malaika na fe woja na mo wa ke se mi awon malaika ta n pe se